ẹ̀gún jẹ́ akóni ẹ̀gbọ́n pẹ̀kákóyàn àti ń èsè ẹ̀ràn àyájẹ́ ọ̀pọ̀ ló èso wọn pàtó lọ́jà tá a bá mọ́pọ̀ lọ́dí ọjọ́ kọ̀ọ̀kan aṣọ lẹ́nu. Tani jẹun tájà ń kí. Ìwọ náà máa tẹ̀ lóòótọ́ ń pelẹ̀ ó mọ̀ bàjẹ́ o. Ṣé wàá gbọ́ ibi tí ẹnìkan ti kalẹ́ kó so mọ́gẹ́ kulé ni? Ẹnìkan kì í kẹrù mọ́ nǹkan ọbẹ̀ ní sísè. Bàbá lẹ́kùn bàbá tani ó kà á lágbàá mẹ́rin orí àtẹ. Ó yà ń gbà. Ọ̀dọ̀ yọ̀ mọ́tọ́ eégún ọ̀gbọ́dọ̀ síwọ́ kọ́ni babaláwo ọ̀gbọ́dọ̀ nẹ́gún. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ tí ì rí nǹkan kan. Ìwọ owó rẹ̀ ẹranko ní ọ̀nì àbádìjẹ̀nú àbí èèyàn. Èmi ìjàkùmọ̀ ló ń wò yìí. Ìwọ ìjàkùmọ̀ kẹrin ìdí ọ̀sẹ̀ ni abíire rírun. O ti pàdé mi káyé ní kásálẹ̀ ni o ti pàdé eku ni. Tọ́rọ̀ òjò lóró náà mú kí òjò lóró ń tọ́ múlẹ̀ takẹsẹ̀ ní ìṣẹ́ láwùjọ òwú. Wọ́n lọ síbi tó wà ń. Ṣé ń tọ́pa náà nù? Ojú bá ń lọ. Ó ti tán. Ọ̀tàn. Kò sí nǹkan mi lẹ́yìn rẹ̀ mọ́. Ó rí pé ìrẹ̀ burú. Ọpọlọ rẹ̀ sì ti jù. Ó jò tán ò wá rí ibi kankan kó sí iwájú dànù. Èmi ni wọ́n ń pò ń fún. Ó rí pé ó bàjẹ́. Afẹ́lẹ́lẹ́ ní ṣeré ọkọ̀ lálọ́ lálọ́. Ẹ̀fúfù lẹ̀lẹ́ ní ṣeré àgbọn bàìbàì. Èdìdì méjì ń jà lókè odò. A ò máa kọ́, a ò máa bó. A ti fẹ́ fún Ọ̀rúnmìlà. Nígbà tí bàbá tẹ̀ járukú tí ó fi àrùn sí òjìgbọ̀nà rẹ̀. Ìjẹ́ Ọ̀rúnmìlà ifá ikú lòun dá yìí. Bàbá ní bẹ́ẹ̀ ni. Torí pé tó kù ìpọ̀máwó ikú bá màmá pọ̀máwó tí ilé bá jókòó nípa ilé abẹ́rú bí àjà. Èèyàn wèrè rẹ níta ìyèrè èèyàn radìradì á sì tà àdì èèyàn bí wèrè ní bá wèrè pàdé adífá fún oníwèrè tí wọ́n ní kọ́ bọ́ sí bàbá ikú lẹ́gbàá nù ó ní ikú bá màmá pọ̀máwó ọmọ àwọn lèmi ṣe kílẹ̀ rí ọ lọ. Sọ́tán torí ẹ̀mí ìjàkùrọ̀ lẹ fi ń dífá ikú mẹ́rìndínlógún ẹ̀yin nítorí tèmi dífá kàràmọ̀gbọ̀ mẹ́rìndínlógún ṣó ti wá tán o ògúnlùtì rẹ ti wá pọ́ sínú mi báyìí ara ti rọ lásìkò tá a wà yìí ibi tó jẹrà mọ́ lóde o. Apájí ó ń lamọ tẹ̀ fónú igbó òun jí ó ń la tẹ̀ fónú ọ̀dọ̀ ó yẹ lanu. Olóde ìwọ ọmọ bá ń sọ ọgbà mi bí kankan bá wọlé kò hàn àti kémi náà ní sásòkè mò ń bọ̀.